glory. Naomi, Silekunola, Ogunwusi. We love you, Mama. Eniyan ba ti gbe ode kun Naomi aye ba ti yeye re bi ko se ti Olorun alagbara e mo fi asiko yi mo fi dupe lowo Olorin emi ti o korin yi fun e eyin temi ojo bi si nlo lowo o o si nlo repeterepete lowo a se gbogbo ose yi la ma fi se ojo bi tori a si ma se dupe ojo bi bayi oruko temi o yi pada emi ololufe yin na ni Ayaba Taiwo Adebayo omo Ekitikete mo de ki gbogbo eyin ololufe mi o gbogbo eyin ololufe kun Naomi ti e wa se ori eto lede Ekiti lana ti e fi ife han si ti e de gbadura ti e de ki mo dupe lowo yin o ati gbogbo eyin na ti e pe ati gbogbo eyin ti e ko comment ti e fi gbogbo adura ranse e se mo dupe o ire la ma bara wa se o e wo a si meye bo la ko bebe si nbo leyin o eyin temi nitori video kan ti Olorin emi yen ti o ko lana fun ti o fun Olorin Naomi ti mo fi han ranpe ni ori eto mi opolopo lo bere fun orin yi mo de salaye boya won ma ri ni ori Facebook won so pe won ri ni ori Facebook ko de ki se gbogbo wa la ni ife si ori Instagram la ma lo si ori Instagram mo wa ni ki kuku wa gbe si ori eto ki gbogbo wa ki a foju ara wa ri ki a de ki Olorin yi wi pe o ku omo se o Olorun a ma mu ise re a ma gbe si waju si o ke de ba wa ki Olorin Naomi lekan si pe oku odun oku yedun ati Olorin yi ma gbe si bayi eyin temi leyin orin yi a tun ma pade ni ori eto to nbo iokun iranra o ode ti disin o ade age kanra o
Mojuka.